ẹ̀yìn gẹ̀dẹ̀ nítorí Ìyábọ̀ ọmọ kúkú níjẹ̀bú Òde tí sọ́jọ́ òbí lónìí ni mo ṣe wá bí. Ọláyínká Ìyábọ̀ Bello ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé lónìí mọ́ bọ̀ nígbàgede. Ó ní ìwà ọmọ ọkọ rẹ̀ òun ti sọ́jọ́ òbí lónìí gbogbo ọdún. Ìyá Olúwadámiláre mọ́ gbóhùn ẹnu mi. Ìyá Bùsáyọ̀ ti sọ́jọ́ òbí lónìí mo wá kí. Ìyá Justice ti sọ́jọ́ òbí lónìí ogún ọdún. Ìyá Saramáyà ó wá nílé ògbé sọnù bí ìṣèbí ọmọ aláṣẹ Elédùmarè wọn bá dání wáyé. Ìyábọ̀ mọ́ gbóhùn ẹnu mi ọmọ Ìjẹ̀bú Òde ọmọ Àjàgbàdúrà ọmọ Adúrúmọdé. Ìyábọ̀ ọmọ Adúrúmọ̀ṣùgbẹ́dì ìyẹjọ́ ọmọ Ìjẹ̀bú tí ò bá ra mọ́tò wọn sì mọ́ ọkọ́lé lọ́lá. Àyà Chief Kẹ́dù mọ́ gbóhùn ẹnu mi. Ó mọ̀ pé Ìjẹ̀bú tí ò bá ra mọ́tò wọn sì mọ́ ọkọ́lé lọ́lá lulẹ̀ bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Kékeré Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó, ìtọ́ Ìjẹ̀bú owó, ìgbẹ́ Ìjẹ̀bú owó, obìnrin Ìjẹ̀bú owó. Ìyábọ̀ ọmọ kúkú gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ lọ́dún lé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọmọ wọn nílé kúkú, ọmọ pèrègún láǹṣẹ̀ sọ́ọ̀sì wọ̀ là á sowó nílé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ṣàṣènìyàn lókìní láwùjọ ṣẹ́. Ìyábọ̀ ò mọ̀ pé dẹ́rù tọmọ ní kíni tá a bá lówó lọ́wọ́ ń arígbá lásòwò lókè mòró ni wọ́n wọ́yà àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọmọ arígbá láwùwọ́ tó ní kẹ́rọ̀ ọjà wá bò náà lórí àwọn bàbá rẹ̀. Ọmọ Erelu àbíyè mọ́ gbóhùn ẹnu mi. Ọmọ òsì lóye doyè ìwọ lọ́wọ́ òjòyè kóyè wo ní jẹ́. Ọmọ olówó joyè mẹ́fà pọ̀. Ìyábọ̀ ọmọ kúkú ó tún wá retí ìgèjèlé Adúrúmọdé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ìyábọ̀ ò mọ̀ pé bọ́wọ́ jẹ́ báwo ní tiẹ̀ ní wíníwíní. Bọ́wọ́ jẹ́ bọ́mọ ẹni rẹ̀. Bọ́wọ́ jẹ́ bọ́mọ ẹni rẹ̀ yàmú ní wíníwíní nílé Adúrúmọdé. Bọ́wọ́ jẹ́ bọ́mọ ẹni rẹ̀ ìjókòó sójú àgẹ̀mọ̀ Ìjẹ̀bú rí ọmọ ìrìn wa. Èyí ọmọ bí a ti lọ́yọ̀ tá àrọ́ kò. Ìyábọ̀ ọmọ kúkú wọ́rọ̀kọ̀ tẹ́ ẹyẹ sì ti fò lọ. Ọmọ Ìjẹ̀bú Òde ọmọ bàtà ọmọ Àjàgbàdúrà. Ọmọ fìdí pọ̀tẹ́ mọ́lẹ̀ mọ́ gbóhùn ẹnu mi. Ọmọ Adúrúmọ̀ṣù kó tó gbẹ̀dì ìyẹn jẹ́. Ọmọ bíi títa ti lọ́yẹ̀ tá àrọ́ kò. Yèmí wá lóko tẹ́ ẹyẹ sì ti fò lọ. Mo ní súnlẹ̀ wò lọ́bẹ̀. Ọbẹ̀ tí ìfẹ́nu ní òmọ̀lé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọmọ ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀. Ìyábọ̀ ọmọ kúkú mọ́ gbóhùn ẹnu mi ọ̀yọ̀yọ̀ dákun mọ́jọ̀ mọ́ ṣíṣe ní onílé ìpanilé Adúrúmọdé. Ọ̀yọ̀yọ̀ dákun mọ́yọ̀ wọn. Ọ̀yọ̀yọ̀ mọ́yọ̀ mọ́ ṣíṣe ní olè ìpani. Ọmọ dúdú lé eyín tí ò mọ bẹ́ẹ̀ ṣe níjọ́ ọjọ́ sí. Ìyábọ̀ kúkú pupa tó mọ bẹ́ẹ̀ sí òsí nílé nílé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Pupa tó mọ bẹ́ẹ̀ ṣe kò sí nílé ní Adúrúmọdé. Ìjẹ̀bú lé ọmọ Ìjẹ̀bú lé omi rẹ̀ nìwà ọmọ abúrẹ́ fàṣẹ bá ní. Ọmọ ẹlẹ́yìn kùlé adéwúrẹ́ mú ohun ẹnu mi. Ọmọ sẹ́wọ̀n ní pọ́líkì ẹsẹ̀ ni wọ́n kírun bàbá rẹ̀ tó bí ọlọ́wọ́. Ìyábọ̀ mọ́ ohun ẹnu mi ilé ọmọ onígbò ọmọdé wọlé. Ọmọ onígbò mọ̀ pé bọ́bìnrin bá fojú kòrò yóò gbé lọ nínú ilé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ Ìjẹ̀bú lé ọmọ. Ìjẹ̀bú lé ọmọ ìrèlè wa. Ọmọ nílé ìwọ́pù náà kù tọrẹ mọ́ gbóhùn ẹnu mi ọmọ Adúrúmọdé. Àṣeyí sàwọ́dọ́ọdọ́ ayọ̀ ló mọ̀ ṣe lọ́lé Elédùmarè ọba. Mo ní kó o gbó bí olúgbógbó ti gbó. Ó gbó bí olúgbógbó ti gbò. Ikú ò ní pọ́nrẹ́ wèrèwé. Ó ṣe yá àwọn ọmọ rẹ̀ pẹ́pẹ́pẹ́ lọ́sẹ̀ Elédùmarè ọba. Máa ti wá péjú sọdún èyí ká ṣe tẹ̀mí nínú owó nínú àwọn nínú alábàtà ikú tí ṣe bá di ọ̀rọ̀ láti Elédùmarè ọba. Wọ́n bá wọn bí yọ́ lèrè pé ta ní kan rẹ̀ wì sétí rẹ̀. Ọmọ ọlọ́jọ́ òbí mo ní bọ̀mọ̀ mi tó gbóhùn ẹnu. Àṣàkẹ́ akéwì lè mi jọ wọn aládé ìṣẹ́ṣẹ́ ìbúlé mi ṣe ẹ̀sà tó lò pé ní mi àròdì ògbóló ajé. Ọ̀rẹ́ rẹ̀ ló ní mọ́ bọ̀ nígbà gèdè kí mọ́ bọ̀ délé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọláyínká Ìyábọ̀ Bello tí ń bẹ ní Chicago lónìí wá mọ́ kí ọkọ̀ ọjọ́ òbí tó ní. Màmá Wálé ìyá Babátúndé ní wípé kò ní rí gbé sọnù bí ìṣèbí ọmọ láṣẹ Elédùmarè wọba. Ọláyínká ọmọ wọn ní Ìbàdàn nílé Olúyọ̀lé àjò Orosùn.
ó ní kó gbọ́ bí olúgbogbo ti gbó ní kó gbọ́ bí olúgbogbo ti gbó bá a ti gbẹ́jú sọdún èyí lájọṣe tèmi inú owó nínú ọ̀hún ni mo sáré ọmọ láti Elédùmarè ìwọ̀n orí olórí owó ní kèrèsé tó bá ṣe aláṣẹ Chemic International boutique mọ́ gbóhùn ẹnu mi iṣẹ́ rẹ̀ onídìíṣẹ́ mọ́ lọ́wọ́ láti Elédùmarè ìwọ̀n bá kó o pẹ́ láyé òní sunkún lórí ọmọ lọ́gbọ́n ọlọ́mọ ọba dání ìwáyé. Wọ́n níjọ́ ebi bá ń palẹ̀ òní sí nílé. Wọ́n níjọ́ ebi bá ń pọ̀ ní òní rìn lọ́nà láti Elédùmarè. Orí olórí òní kéré iṣẹ́ tó o bá ṣe láti Elédùmarè ọba ṣe èyí sáà ọdún o.